Queen Elizabeth ti declare oludan loni fun ojo ibi Reverend Esther Ajayi o. Ni Prime Minister Theresa May ti United Kingdom ba ti Towers Bridge pa. Ṣùgbọ́n ìròyìn kúmọkùmọ ló sọ bẹ́ẹ̀ o. Orúkọ tèmi ni ọmọkú ìyá ògbọ́, ikúnbọmọ rìn ọmọ òfúnra, jíkan ló kọ́pa àjàǹpà tí ẹrù fímọ̀ lògbòlògbò. Quarter to 6:30 ló fẹ́ lù ní United Kingdom. Olórí orílẹ̀-èdè Britain kó ọ̀gbẹ́ni Queen Elizabeth tí gbogbo àgbáyé mọ̀ sí ọlá bí wọn nínú Queen Elizabeth ti fi ìdùnnú àti ayọ̀ polongo ìgbélé òjijì fún gbogbo àwọn ọmọ rẹ̀ ní ìlú London. Látàrí ọjọ́ ìbí màmá wa Ọ̀tá Ìbáyọ̀mí Ọlọ́run ni ò jẹ́ Reverend Abimbola Esther Aya Ajayi. Queen tẹ̀síwájú pé bí ọmọ òun bá lè lo owó kékeré tí òun fún láti máa fi ṣe àánú fún ọmọdé àti àgbà. Ó ní ó di dandan kí gbogbo àgbáyé ṣe àtìlẹ́yìn fún afúnimáwòbẹ̀ Aya Ajayi. Bẹ́ẹ̀ni. Theresa May náà wá gbé oríyìn fún ìjọ LOC mother pé well done and happy birthday to you. Long life and prosperity. Theresa May wá fi ẹ̀mí ìdùnnú hàn sí Esther Ajayi pé láti fi dónọ́ọ̀tì £2 àti bọ́gà £2 àti chicken and chips £5 ránṣẹ́ sí Abimbola ní ìlú Nàìjíríà fún ẹ̀bùn ọjọ́ ìbí Reverend. Ẹ̀náwó gan o. Ìròyìn kúmọkùmọ lẹ̀ ń gbọ́, ẹ má bí mi ní jam questions. Èyí ló mú kí pàṣẹdà ọlọ́wọ́ ọ̀tún Abimbola pa á láṣẹ fún gbogbo ọkọ̀ ojú òfurufú tí ó wà ní Heathrow àti Gatwick pé wọn kò gbọdọ̀ kó èrò kankan ju àwọn èrò tí ó ń lọ sí Nàìjíríà fún ọjọ́ ìbí màmá wa. Màmá wa Abimbola, Ọlọ́run ti gbà fún yín gan, wọ́n tún dá gbogbo bàálù dúró. Èyí ló mú kí gbogbo promoters tí ó wà ní ìlú London àti àwọn ọmọ ìjọ LOC parapọ̀ pé àdúrà wákàtí méje sílẹ̀ fún ojúrere Ọlọ́run fún ìlọsíwájú àti ìyípadà ìlú Nàìjíríà. Ẹ̀ṣọ́ promotion Gajibas bí Annex promotion aka Ìjayà lọmọ kò ṣàìkópa nínú lílọ bíbọ̀ náà. Ẹ ṣé bí ẹ ti ṣe la ẹnu sílẹ̀ tí ẹ̀ ń gbọ́ ìròyìn kúmọkùmọ. Ìjọ Genesis Global Worldwide náà tí bàbá wa Israel Ọládélé ń ṣe àkóso rẹ̀ wá dúpẹ́ lọ́wọ́ gbogbo àgbáyé àti ìjọba orílẹ̀-èdè Nàìjíríà àti ní ìlú London pé thank you. Ọ̀gbẹ́ni Délémọ̀ Mọ́dù oníròyìn àgbáyé káàkiri àgbáyé náà pariwo happy birthday fún màmá wa. Òun ló mú kí ọba Aláyélúwà Ọọ̀ni Ọ̀fífẹ́ náà ya ọjọ́ òní sọ́tọ̀ fún gbogbo ọmọ Yorùbá láti gba ààwẹ̀ fún màmá wa Reverend Esther Abimbola Aya Ajayi. Ìyẹn bá ti dáa nídìí pé tó ó wu ni kí a pa ajá ní musin àmọ́ wàhálà àwọn kàlàbà ni kò jẹ́ o. Ẹ̀ṣọ́ promotion ló kọ ìròyìn yìí sílẹ̀ nígbàtí kẹ́hìndé ọmọ ọlálẹ́yẹ tu ní èdè Yorùbá sí èdè London. Èmi ọmọ yín adọ́gbọ́n sí tí ò lè aṣòwò àkàrà mọ́ bẹ̀rù igúnugúbà lóru lé ojú tó lé ojú tó ko ni mo kà á sí etí ìgbọ́ yín friendly gbogbo wa ni kí ẹ mú o. Ìyókù tún di ní ọjọ́ méje imú yín ni kí ẹ máa fi mí o. Ilé-iṣẹ́ Babjé Nigeria Limited àti Bàbá Ìjẹ̀sà Production náà sọ wípé happy birthday to you, our lovely mother, Reverend Esther Abimbola Ajayi, long life and prosperity. Ẹ ṣé.